Baba gbe yin ga o. A so pe eseun. Eseun ni fun oruko. Hallelujah. Ogo ni fun oruko. Hallelujah. Ogo ni fun oruko. Hallelujah. O si nta mu wa fun. O si nta fe yin. Yes. Ogbo nti won se la aro ipatapata o ni je kankan. Ope nikan lo nje. Eni to wa laye nikan lo ni o. Eni to nbe laye lo nje o. Oluwa dupe lowo re fun ore to se fun wa. Ki se pa gbe nkan kan to da fun sugbon ari anu gba. Olorun a so pe ese o. Mama wa iri anu gba. Olorun a so pe ese o. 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 O mu eniyan eyin Olorun ni ogo. Baba laaro Oluwa gba ope wa. Amen. Emi mimo gba ope wa. Amen. Alagbara gba ope wa. Amen. Oba awon oba gba ope wa. Amen. Olodumare gba ope wa. Amen. Nitori omo re eleyi to da si titi di akoko yi o je ki ojo oni o je ojo ibanu je fun won o je ki won wa nibi to wu won lati wa opolopo awon kan wa nibi ti o wu won lati wa o je ki won wa nibi to wu won lati wa ni ojo oni Oluwa so pe ese baba gba ope ninu ibi gbogbo ninu arun gbogbo ninu ajakale ibi gbogbo o je ki kankan nu re o je ko wo nu le won o je ko wo gbogbo awa ta wa nbi na lo le tori pa wa lalaafia la fi ba won yo Olorun a so pe eseun baba gba ope wa alagbara gba ope wa oba awon oba gba ope wa olodumare gba ope wa ogo ni fun Olorun ni Oluwa gbogbo ese oni ti awa ba so pe a o se oni iro la npa oni ododo wa dabi ekisa elegbe iran eniyan ni wa ninu ese lati gbe bi wa bibeli so be ninu iwe iwe psalm 51 o ninu ese ni ati gbe bi wa ati ninu ese ni iya wa si loyun wa Olorun gbogbo awon ese patapata ninu aye wa nitori re le se wa si aye tori re le se ta eje yin sile loruko Jesu Olorun dari ju Oluwa a fi idile ile olowo loruko Jesu Kristi Nazareti Olorun di won Oluwa a fi arabere toyin kolade a fi le olowo loruko Jesu Olorun di won o ti n je alaabo won o ti n je alatileyin won loruko Jesu Oluwa ma pada le ojo oni je ojo pataki ojo iwasaye re loruko Jesu Kristi Nazareti ojo oni Oluwa ya si a fẹ ko sọ ọjọ oni di ọjọ ogo titi ayeraye lorukọ Jesu Olorun wa ṣe bẹ ori wọn majo gbabọ ori awọn ọmọ wọn majo gbabọ ori ẹbi wọn majo gbabọ iṣẹ rẹ oni gbabọ o ba jade lorukọ Jesu olugba ijade rẹ oni gbabọ ori rẹ oni gbabọ gbogbo awọn to n ṣiṣẹ pẹlu rẹ wọn oni gbabọ lorukọ Jesu mo gbadua lati oni lọ bi Oluwa ti n bẹ ti ẹmi le n bẹ laaye o ni ẹyin o pọ ni ọjọ o ni ni igba ogbo yi o ni eyin o si tun maa mu eso rere jade to ba jẹ bẹẹ mo gbadua toyin kọlade ni ọpọ ọjọ lorukọ Jesu Kristi Nazareti Olorun ko fi fun gbadua lorukọ Jesu o ni ẹmi didun ati alaafia lemi yoo fi tẹ Olorun to ba jẹ bẹẹ lorukọ Jesu olugbala ẹmi gigun ati alaafia ni a beere fun fun yin lorukọ Jesu o ya ko ri bẹẹ ma jẹmu ẹmi gigun ati alaafia ọrun ko mu yin wọlé gbadua lorukọ Jesu olugbala gbogbo ẹnikẹni eniyan keniyan o ni awon ọta mi wipe nigba wo ni yoo ku ti orukọ rẹ yoo si parun ta ba ye ẹnikẹni eniyan keniyan to n lepa oko rẹ kiri to n lepa igba ti akoko rẹ kiri lorukọ Jesu bi wọn ti lọ láyọ emi ku ibi woli Ọlọrun kò sí ẹni tó lè takò torí agbára ọ̀rọ̀ la fi rán mi torí mo wọnú àṣẹ ọ̀rọ̀ lọ mo sì sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù wọ́n ní kí ni mo fi pè é mo ní mo fi orúkọ bàbá pè é wọ́n ní kí ni mo fi pè é mo ní mo fi orúkọ ọmọ pè é wọ́n ní kí ni mo fi pè é mo ní mo fi ẹ̀mí mímọ́ pè é gbogbo ẹnikẹ́ni tó ń wá ẹ̀mí rẹ kiri bí wọ́n ti lọ láyọ̀ wọn ò ní bọ̀ lára o ni kẹni tó fún wọlé lónìí yìí o ní ẹnikẹni tó bá tún gbìyànjú láti gbé e dìde o ní yóò fi àkọ́bí rẹ bẹ̀rẹ̀ o ní yóò fi àmì gbẹ̀yìn rẹ parí ẹ̀ má súbíà dàyà kàbáròdà ayé àmàsúndàyà mo wọnú agbára ọ̀rọ̀ lọ nítorí akọ́pẹ́ láti kọ́ṣe ní ọ̀rọ̀ ń bẹ ọ̀rọ̀ ń bẹ pẹ̀lú ọlọ́run ọlọ́run sì ní ọ̀rọ̀ rẹ o ní ọ̀rọ̀ láti dáhùn gbogbo lẹ́yìn rẹ kò sí ohunkóhun tí a dá mọ́
afi eni to ba tun ga ju oro lo ṣugbọn to ba je pe gbogbo eniyan ni abẹ oro ni a ti gbese da won gbogbo alagbara eniyan to dide lati ma wa oro re o ni ti e lo se ohun to n sare kiri nitori oro re bi oluwa ti n be ti emi re n be laye iru iku ti enikan o ti kuri eleyi ti kora ti data ti abrahamu ku nijo won ni loruko jesu olugbara orun ko fi be won ẹgbọn ohun oluwa bi oluwa ti n bẹ ti ẹmi rẹ n bẹ laaye alagbara okunkun alagbara eniyan to soro sa fun tẹjọ n jẹ tẹjọ n mu tẹjọ n na tẹjọ n lo to duro gẹgẹ bi sọrun ti ọ ni orukọ jesu to n jade lọ lati sọrọ rẹ nibi to n jade lọ lati fi ẹjọ rẹ wẹlọ kiri ẹgbọn ohun olodumare lati oni lọ emi wi nitori agbara ọrọ tori pe a fi ran mi ni mi o da mi kan ran akọwi to ti da mi oro le mi lori lati kede ọdun itusilẹ fun awọn ti a de ni igbekun laaro yi lorukọ jesu olugbala gbogbo ẹnikẹni to n jade lọ nitori ọrọ rẹ lorukọ jesu wọn o ni wọle. Mo ní lónìí lórúkọ Jésù nítorí ìkọ́lẹ̀ bímọ ọjọ́ òní nítorí ìgbàjá tí ìyá rẹ fi pọ̀ ọ́ nítorí aṣọ tí ò lówó lórí tá a fi kó ọjà lé nítorí ọjọ́ àìjẹun nítorí ọjọ́ àìmú ìyá tó dẹ̀jẹ̀ sí ọ lórí mo wí lórúkọ Jésù mo wọ orí ìrùn bí tá a ti gbé ṣẹ̀dá rẹ jáde lórúkọ Jésù olùgbàlà irú ẹni bẹ́ẹ̀ ilẹ̀ kó bàjẹ́ irú ẹni bẹ́ẹ̀ ìkọ́lẹ̀ abiyamọ kó bàjẹ́ lórúkọ Jésù olùgbàlà mo ní ìkọ́lẹ̀ abiyamọ kó bàjẹ́ ẹni tó bá ní ọ̀rọ̀ rẹ ló ṣe òun lórúkọ Jésù nítorí ọkùnrin àti obìnrin tó ń bẹ níbí lónìí kò sí ìṣẹ̀dá kẹta mọ́ lẹ́yìn ọkùnrin àti obìnrin mo wí ní orúkọ Jésù olùgbàlà irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù olùgbàlà iná ogun tó jálẹ̀ lórúkọ Jésù kò torí ààrẹ gbọ́ ohun olúwa lẹ́nu mi ẹni tí ò fi mọ́tò wá ọ ẹni tí ò fi lé wá ọ ẹni tí ò fi lú òyìnbó wá ọ ẹni tí ò fi gbéga wá ọ ẹni tí ò fàṣeyọrí wá ọ tó ń fi kú wa ò kiri lórúkọ Jésù ó ń ti ká lára rẹ̀ ó yá kókó sínú tóyìn kọ́ládé gbọ́ ohun olódùmarè o ò tí ì ga rárá ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni bàbá mi ní kí n sọ fún ọ akaba ogo tó kàn fún ayé rẹ lórúkọ Jésù ó yá máa gùn àmìyàn òun tó bá akaba ogo tó kàn fún ayé rẹ lórúkọ Jésù ó yá máa gùn bọ́ọ̀rùn ò bá sí lọ́jọ́ náà tí a bí ọ o lè mọ̀ wá sáyé mo lọ mọ́ jẹ̀mú ọjọ́ náà mo fi pa àṣẹ ní àárọ̀ yìí lórúkọ Jésù olùgbàlà ọ̀run ìgbẹ́gà rẹ ó yá kó ṣe ẹ ṣàmì dáadáa kó ṣe lórúkọ Jésù tóyìn kọ́ládé ó ti ra ìwé fọ́mọ ó ti ra báàgì iléèwé ó ti sanwó iléèwé ó ti rán wọn lọ ìlú òyìnbó ó ti ṣe tóbi máa ń ṣe lórí ọmọ lórúkọ Jésù ó nira kó sí ọ gbogbo abiyamọ tó ń bẹ ń bì yìí lórúkọ Jésù olúwa ní kí n sọ nígbà mẹta ẹnikẹni nínú wa a ò nira kó sí ọ mọ́tò onímọ̀-ìwò lórúkọ Jésù ayé ò ní gbé wọnú mo wí nígbà kẹta ẹgbẹ́ ohun olódùmarè ohun tí máa ń jáde lẹ́nu àwọn èèyàn wọn ni ò gbọdọ̀ mọ bí tá a sin sí kan júwe fún wa bí tá a sin sí lórúkọ Jésù irú ohun bẹ́ẹ̀ lórúkọ Jésù kò ní fọ̀ sí ọ tóyìn kọ́ládé bíbélì sọ nínú ìwé àìsáyà ó ní òòrùn rẹ kì yóò wọ̀ mọ́ bẹ́ẹ̀ ni òṣùpá rẹ kì yóò wọ̀ mo gba àdúrà lórúkọ Jésù olùgbàlà òòrùn tó tẹ̀ yìí òṣùpá tó ń tó yọ yìí lórúkọ Jésù kò ní wọlẹ̀ ẹ̀yin ènìyàn gbogbo tí a jọ ń sàn mí lórúkọ Jésù ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ pẹ̀lú mi lórúkọ Jésù ó yẹ kó farahàn. Samuel sọ fún
Saul only to ba ti ku on bi oni won so fun o wi pe on to on wa won ti ri mo gbadura o ti eni kokan wa nwa o na la le wo bi na aro yi loruko Jesu olugbala mo pa ni ase loruko Jesu ba ti ku on bi loruko Jesu o ya ko te wa la o yi ko la de e o ni ka ba mo bo ba wole ire ni fun bo ba jade ire ni fun bo ba sun loruko Jesu ibukun ni fun bo ba jeun ibukun ni fun aisan ti ki gbo ogun aisan ti agbara adua oni ka loruko Jesu ko ni se o e o si ma wa lalafia o ti ri be o ase orun ti gbo inu ile olorun ko ya sinu ori ako pe ti oluwa ni ile ati ekun re aye atawon to tedo sinu re oni tori to firi re so lo kuro igbe kai lori awon sun oni tani ogun ori oko oluwa lo tabi tani oduro bi mo re eni to ni omi ma ti afun eti ko gbo kan su ti da tun ti ko si pura itan olorun ni ori kun lawo oluwa ti olorun Olorun gbala eyi ni iran ti safere safere Olorun Jacob egbe ori yin soke eyin enu ona oni ka gbe yin soke eyin ilekun ayeraye won de n pa aro aso omo bere kan laarin wa won pa aro aso e oju esin ti won ni ko ro le olori gbo mi dada oju esin aladua mo su sugbon ki ro oruko Jesu oju esin oni ro le inu ile ko gbagbara ola angeli oluwa ko ma yi ka gbogbo eni to ba wonu ile loni loruko Jesu olugbala labe ifami oroyan labe ajoyo ojo oni loruko Jesu oro won ko dayo bi olori buruku ba wo bi kodo lori re gbogbo wa ka ni eri nla the bible say and it shall come to you for a testimony ohun ta wa se nbi loni loruko Jesu o di eri mo wa gbogbo eyin photographer gbogbo eyin oniṣẹ iroyin ni gbogbo television radio loruko Jesu e mo ga si ẹni tó ń wojú ọlọ́run fún ọmọ ẹgbà ọmọ ẹni tó ń wojú ọlọ́run fún ìbùkún ẹgbà ìbùkún nínú pàdé yìí ohun tó máa fi mọ̀ wípé o wà ń bì lónìí láti ṣe àjọyọ̀ òun náà ni ayọ̀ ó ní ẹnikẹ́ni ó ní ǹjẹ́ ẹnikẹ́ni ayọ̀ bí ó ní ẹjẹ́ ká gbìmọ̀ jọ pọ̀ láti bá ayọ̀ lórúkọ Jésù látòní lọ ayọ̀ ọlọ́run kó máa bá yín o ti ri bẹẹ o aṣẹ ti gun o yipada shall we share the grace in fellowship before we shout seven powerful hallelujah to God. 1, 2, 3, go. The love of God and the Spirit of the Holy Spirit be with us now and forevermore. Amen. And surely, goodness and mercy shall follow me all the days of my life. And as I dwell in the house of the Lord forever and ever. Amen. Seven, hallelujah unto God. 1, 2, 3, go. Hallelujah! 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 Hallelujah!